Ikú Allwell Adémọ́lá mà ti dá gbọ́nmi-sí-omi-ò-tó sílẹ̀ láàrin àwọn òṣèré tíátà ilé wa. Àbúrò Allwell Adémọ́lá ló bu ẹnu àtẹ́ lu bí àwọn òṣèré ṣe kéde ikú rẹ̀ tí wọ́n sì ṣe ìdárò rẹ̀, tó sì sọ pé mélòó nínú wọn ló pe òṣèré náà sínú eré tàbí ṣe àtìlẹ́yìn fún òṣèré náà nígbà tó bá gbéré síta nígbà tó wà láyé, tó sì bu ẹnu àtẹ́ lu Ìyábọ̀ Òjó àti Lateef Adédìméjì. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ti fún àbúrò òṣèré náà lésì pé òun ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àtìlẹ́yìn fún òṣèré náà nípa ti owó àti nípa tara, àti pé òun ti bá a kópa nínú eré láì gbà kọ́bọ̀ nígbà tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Bíọ́dún Òkórè tóun náà jẹ́ òṣèré bu ẹnu àtẹ́ lu yíyára láti máa kéde ikú òṣèré lórí ẹ̀rọ ayélujára láì jẹ́ pé àwọn ẹbí wọn mọ̀ sí i. Tóṣèré kan sì sọ pé kò yẹ kó jẹ́ àwọn òṣèré ló máa kéde ikú akẹgbẹ́ wọn, ojúṣe adarí ẹgbẹ́ leléyìí. Inú ìbànújẹ́ àti ẹkún làwọn tó súnmọ́ Allwell Adémọ́lá wà báyìí, àwọn bíi Rótìmí Sálámì àti Bíọ́lá Adébáyọ̀, tó sì ń ṣe wọ́n bí àlá wípé òṣèré Allwell ti dágbére fáyé pé ó dìgbòóṣe.